have in 2020. We have to start like this. There's something that will happen. Tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Kí a tó kúrò nínú ọdún yìí bọ́ sínú ọdún kejì. Mo fẹ́ kí gbogbo wa jọ yẹra wa wò níbo la kù sí. Níbo ni èmi kù sí, níbo ni wọ́n kù sí. Kí ni àwọn nǹkan kan tó dì lẹ́rù tí ò yẹ kó gbé wọ 2020? Hallelujah. Hallelujah. Rántí wípé ọ̀pọ̀lọpọ̀ sì di inú ni bínú lọ́wọ́ ó sì ń transfer lọ sí crossover 2020. Ẹlòmíì wà nínú wa tó já wípé àgàbàgebè yìí kò jáwọ́ nínú ẹ̀ ó sì ń lọ sí 2020. Níbo ló kù sí? Mọ́mì, dádì níbo ló kù sí? Brothers and sisters níbo ló kù sí? O ò ṣe ronú kó o tó pákéjì ẹrù ẹ kúrò ní ọdún tá a wà yìí kó o tó di ẹrù náà lọ sí 2020. O ò ṣe ronú pé ìwà wo ló wà lọ́wọ́ mi tí ò yẹ kí n bá lọ. Bí Ọlọ́run bá ń sọ̀rọ̀ fún ọ wípé àwọn nǹkan báyìí ò dáa nítorí tí Ọlọ́run kan torí tara ẹni. Ṣé bó o purọ́ ṣé o fẹ́ affect Ọlọ́run? Bó o jalè ṣé o fẹ́ affect Ọlọ́run? Bó o ṣe àgbèrè ṣé o fẹ́ affect Ọlọ́run ni? Ara ẹ̀ ló affect but nítorí pé Ọlọ́run fẹ́ràn wa nígbà tí ó dé ènìyàn ó sọ pé gbogbo ohun tí òun dá dáradára ni gbogbo ohun tó dá. Kò condemn kankan. That's why kò fẹ́ kí ẹ wà condemn when we even commit sins again. After we betray him, you know what he do? He still reconsider us by giving us his only begotten son. That is John 3:16. He gives us only begotten son that whosoever believeth in him will not perish. Now, check yourself níbo ló kù sí. Kí ni àwọn ẹrù tó ń gbé lọ́wọ́ tí ò yẹ kó gbé lọ́wọ́? Kí ni àwọn ìwà tó ń hù tẹ́lẹ̀ tí ò yẹ kó bá ọwọ́ 2020? Àgàbàgebè wo ló ń ṣe tí ò yẹ kó bá ọwọ́ 2020? Àgbèrè wo ló ń ṣe tí ò yẹ kó bá ọwọ́ 2020? O ṣe wá rò wípé it is time for you to make a resolution. It is time for you láti package rẹ pé àwọn ìwà yìí èmi ò fẹ́. Gbogbo ohun tó lè bá yé mi jẹ́ ní 2020 tí ó tún sọ mí di odò adágún, I don't want it again. You have to tell God. That is why we can package you and we can tell you that you have a hope in that year. But if you don't leave what is bad in your habit, you don't have any hope. Ìwọ tí o bá fẹ́ ní ìrètí nínú Ọlọ́run, wá rò pé níbo ni mo kù sí. Ìyá mi o, dádì mi, níbo ni ẹ̀yin gangan kù sí? Kí ni àwọn nǹkan tí ẹ gbé lọ́wọ́ tí ẹ dì mẹ́rù tí ẹ rò wípé kò yẹ kẹ́ gbé wọ̀? Ìkára ló ń kára ní. Ìwọ tó ń kára mọ́ wọn làkejì ẹ, ṣé ìwà tó dáa ni? Ìwọ tí ó jẹ́ pé bó o bá ti rí ẹnìkan tó wọṣọ gidi ìlara dé. Ìlówó tó ń fún ọ̀rẹ́. Kí ló ń bínú ọmọ làkejì ẹ fún wáì? Ó ṣe ronú bí tí wọn náà kù sí. Ìwọ ló máa rí pé wọ́n ti bára wọn sẹ̀. Bóyá wọ́n fẹ́ra wọn nìyẹn. Kí ló kàn tiẹ̀ ṣàfihàn rán ẹni? Wọ́n ní ọ̀rọ̀ tí ò bá tèmi jẹ́ o bàbá dàbọ̀ gbà á lẹ́nu mi. Ìwà burúkú tí ó bá yé ni jẹ́ o Jésù mo bẹ̀bẹ̀ gbà á lọ́wọ́ mi. Ǹjẹ́ o ready láti fi àwọn ìwà ìgàbàgebè sílẹ̀? O ready láti change the ways you are moving? Are you ready to enter the new year with a new plan? Are you ready? Yes. No, people are not ready. Yes. No, they are not confirming it. I'm ready. You are ready? Are you ready to leave all those things you are doing that God is not happy with you, that your prayers will not be answering? Are you ready to leave it and go to new level in 2020? Yes. Ẹlòmíì gbàdúrà títí Ọlọ́run ò rí èsì àdúrà. Ẹlòmíì ìrètí ẹ̀ ní wípé Prophet Marcus á fún mi lọ́ṣẹ tí màá fi wẹ̀. Prophet Marcus lẹ́lòmíì gbẹ́kẹ̀lé gẹ́gẹ́ bí Ọlọ́run. Ṣé ibi tó kù sí nìyẹn? He is not God. He is a God sent. He is God sent. Ọlọ́run ló rán. Ìwọ náà Ọlọ́run lè lò ọ́ tí ìwọ náà bá rò pé ibo ni mo kù sí. Kí ni àtúnṣe tó yẹ kí n ṣe sí àwọn àṣìṣe tí mo ti ń ṣe? Èèyàn mélòó ló ti ara tiẹ̀ dìde ní ọdún tó kọjá yìí? Èèyàn mélòó ló ti ara tiẹ̀ jẹ ọdún tó kọjá yìí? Èèyàn mélòó ló ti ara tiẹ̀ wọ aṣọ ọdún tó kọjá yìí? Ta ló ṣàánú fún? Rántí àwọn tó ti fi ẹnu lé kúrò nínú ìjọ. Rántí àwọn ẹni tó ti sọ̀rọ̀ ìbàjẹ́ sí. Rántí Mákọ́ọ̀sì náà tí wàá rí wàá yí ọ̀dún lẹ́yìn rẹ̀ àbòsí ló ń ṣe. Ibo ló kù sí? Why don't you think of where you're supposed to change your level? Things supposed to change in your story.
mo wá ń bẹ̀ wá lẹ́ni oníkálukú wa ẹjẹ́ ká ronú jinlẹ̀. You now stand up, you tell God, Olúwa bí tí mo kù sí tí ó lè ba ayé mi jẹ́ tí ò ní jẹ́ ká ayé mi onítùmọ̀ lọ́dún tí mo ń lọ yìí, Olúwa mi ṣàtúnṣe ẹ̀ kó tó dìgbà náà, kó tó di pé àwọn 2020 yìí o, ibi tí mo kù sí Olúwa mi ṣàdúrà, yá dìde àdúrà. Michael máa yára yọ lọ́rùn àwọn ọlọ́run àìsà ọba ọ̀pá-dídà sí sọ fún Ọlọ́run, bá Ọlọ́run sọ̀rọ̀. Speak to God. Ibi tí mo kù sí Olúwa ṣàtúnṣe ẹ̀ fún mi. Ohun tó lè mọ ayé má mú ayé mi nítumọ̀ ní ọdún tí mo lọ yìí, Olúwa bá mi ṣàtúnṣe ẹ̀. Speak to God. Speak to God. Èdùmàrè Ọlọ́run ayé sílẹ̀ ọ́. Ìbára mi ṣe tí mo lògbò ní kòrò nínú tí mo ti ń jára mi lógún òun bá mi ṣàtúnṣe ọba bá mi ṣàtúnṣe ọlọ́run bá mi ṣàtúnṣe olúwa ẹran ara mi ò lè ṣe olúwa gbàkóso ẹ̀gbọ́n rẹ olúwa gbé wọ̀ mí. In Jesus' name we are praying. Amen. Jehovah. Yes. Michael mímọ́. Àwọn ènìyàn rẹ wà níwájú rẹ Ọlọ́run àlàyé. Wọ́n kà ọkùn wọ́n kà ọ̀yẹ wípé wọ́n ní Ọlọ́run. Wọ́n rí pé lẹ́yìn rẹ kò sí Ọlọ́run mọ́, kò sí ẹ̀dá fẹ́fẹ́ owó, kò sí ẹni tó dàbí rẹ. Wọ́n wá mú ẹ̀dùn ọkàn wọn sọ wípé ibi táwọn kù sí yìí, àwọn ò fẹ́ kó tún bá àwọn inú ọdún tó ń bọ̀ yìí, bàbá bá wọn ṣàtúnṣe. Gbogbo ohun tó lè fa ìdíwọ́ ìdènà sínú ayé ẹnìkọ̀ọ̀kan, èyí tó lè fa ìpọ́njú àti ìnira sínú ayé ẹnìkọ̀ọ̀kan, èyí tó lè má mú ayé wọn nítumọ̀ ní 2020, Olúwa ṣe àtúnṣe. Bàbá mi o, ìwà wo ló wà ní ọwọ́ ẹnìkálukú wa? Èyí tó lè kó bá ògo ayé wa, èyí tó lè fà wá sínú ìpọ́njú ayérayé, Olúwa mo bẹ̀ ọ́ nínú àánú rẹ lónìí, bá wa ṣàtúnṣe. Tí a bá rí ohun tí ó mú wa lọ sínú ọdún tuntun pẹ̀lú ìbànújẹ́, Olúwa bá wa ṣàtúnṣe lónìí. Gbogbo ìwà tí ó bá tiwa jẹ́, èyí tí ó sọ wá di ẹni èèyàn yìí, bàbá lónìí mo bẹ̀ ọ́, ó yá gbà lọ́wọ́ wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Please let somebody open the book of Romans 5:5. Romans 5:5. Either Yoruba in English, anyhow. Romans 5:5. Ìrètí kì í sì dójú tì ní. Nítorí tí a ti tọ ìfẹ́ Ọlọ́run kà wá lọ́kàn. Láti ọ̀dọ̀ ẹ̀mí mọ́ wá. Yes. Ni a fi fún wa. Yes. Did you understand that? Ìrètí nínú Ọlọ́run kì í dójú tì ní o. Tó o bá ti ní ìrètí nínú Ọlọ́run, ojú ò lè tì ọ́. Did you understand that? We are going to make things snappy because of the time lapse. Let's go to Hebrew 11:1. Hebrew 11:1. Ìwé Hébérù orí kọkànlá ẹsẹ̀ kínní. Now faith is the substance of things, hope for the evidence of things not seen. Faith is the substance of things, hope for things you did not see. Ohun tí a kò rí, tí a nígbàgbọ́ nínú ẹ̀. Ṣé rí? Ẹ wo bí ìrètí àti ìgbàgbọ́ ṣe ń rìn pọ̀. See what is happening? That is when you have the faith in the Lord, you will have hope whatever you are asking Him to do for you. But if you don't have faith in the Lord, you cannot have hope. And ohun tí òun retí, ohun tí ò rí, ló ń retí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run mi náà ṣetán láti ṣe fún onírọ̀rùn. Your coming here tonight will not be in vain in Jesus' name. Amen. Whatever will lead you to problems and agony in the next year will not be your portion in the name of Jesus. Amen. I want to know, we have two types of hope. Some people have hope, hopeful. Some people are hopeless. Ẹlòmíì ti sọ ìrètí nù, ó ti rò pé kò lè dá fún wọn. Ẹlòmíì ti gbàgbọ́ wípé ayé ìwọ̀n ò lè nítumọ̀ mọ́. Tí n bá sọ fún yín, ẹwọ ẹni tó wà nínú àgàn tó ti wà nílé ọkọ láti bí ọdún mélòó kan, ó ti sọ ìrètí nù pé kò sí èmi ò ti ẹgbàgbọ́ pé mo lè bímọ mọ́. Even àwọn fámìlì ọkọ sọ pé wáyé fẹ́yàwó mi
lé jáde torí wọ́n ti sọ ìrètí nù ṣùgbọ́n mo fẹ́ bí ọ lẹ́nìí ìjẹ́wọ́ náà ò sí lára àwọn tó sọ ìrètí nù nítorí pé o wà ní ọkọ o wá rí pé nǹkan ò rọ́ọ̀sì fún ọkọ ẹ nǹkan ò dùn fún ó ti sọ ìrètí nù lórí ọkọ yẹn ẹlòmíì sọ pé nítorí ẹ ó ti da ìgbéyàwó ẹ̀rù nítorí pé ó ti sọ ìrètí nù but I want to assure you tonight as you are here tonight whatever you have hope in the Lord God will manifest it in the name of Jesus. Amen. Please let somebody read Romans 15:13 for me. Now the God of hope nítorí ìrètí because of hope fill you with all joy. it fills you with all joy tí o bá ní ìrètí wípé ẹnìkan ní kó wá gba 1 billion naira ó mọ̀ kí ayọ̀ rẹ máa kún gan but when you have the hope that God is going to do it ẹ̀wọ̀n tó ṣàìsàn nígbà tí tó ti ní ìrètí nínú Ọlọ́run gbọ́dọ̀ lè ṣe ó wá síwájú Ọlọ́run look at Anna came to God we came to Shiloh ó fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn ó ń bá Ọlọ́run sọ Élì rò pé bó ti mutí yó ni nítorí pé ó ní ìrètí nínú Ọlọ́run bí Ọlọ́run nìkan ló lè ṣe then go on for that. Yes. Joy and peace in believing. Yes, you have joys and peace when you believe in the Lord. You have joys, multiple of joys and peace in your mind. Most people did not believe. They have lost their joy, they have lost their peace because they believe it's not possible again. And I'm assuring you, the God we worship is a God of possibility. He can make what you think is not possible to be possible. That hope you are losing, God can restore it for you in multiple fold in the name of Jesus Christ. Amen. Please let somebody read Hebrews 11:6 for me. Hebrews 11:6. I want to complement it together. But without faith, it is impossible to please Him. Without faith, láì sí gbàgbọ́ ẹ lè tọ́lọ́run lọ́rùn o. Bẹ́ẹ̀ bá wá sí chọ́ọ̀chì bí Prophet Marcus bá sọ bí ẹ ò bá gbàgbọ́ ẹ lè tọ́lọ́run lọ́rùn o. Bẹ́ẹ̀ lómi inú ọṣẹ ló gbàgbọ́ sí inú àwọn nǹkan tó máa fún ló gbàgbọ́ sí kò gbàgbọ́ nínú Ọlọ́run. Ẹni wá wẹ lómi láti ijọ́ tó ti ń lò náà àyípadà wo ló ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Nítorí pé Ọlọ́run ló lè mú àwọn nǹkan tó ń fún ẹ yẹn láti ṣiṣẹ́ ṣùgbọ́n nígbà tó gbà á gbọ́ngọ́ then go for that place. For he that cometh to God must believe that He is, and that He is the rewarder of them that diligently seek Him. Ṣé gbọ́ ìwọ tó bá ti wá síwájú Ọlọ́run ìwọ sáà ní gbàgbọ́ pé wíwá tí mo wá yìí mi ò wá lásán. Ẹ jọ̀ọ́ ta ló wá lásán síbí? Ta ló wá mọ̀ fún bí? When you believe you are here because of a purpose, please surrender everything to God. Àsìkò tí o wà yìí fi ọkàn rẹ tọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ló lè ṣe nítorí pé mi ò fẹ́ wà bí mo ṣe wà lọ́dún yìí lọ́dún tó ń bọ̀ yìí. My stories must change. It is when you have hope. My stories must be meaningful. I must be one of the best testimonials. Those who will give testimony to what God has done. Ó ti pẹ́ tó ti ń gbọ́ testimony àwọn èèyàn. Ǹjẹ́ wọ́n ti gbọ́ tiẹ̀ rí? Ṣé Ọlọ́run ò ṣe fún ọ ni? Ṣé Ọlọ́run gbàgbé ẹ ni? Ọlọ́run ò gbàgbé ẹ. Ìwọ ni kó mú ìrètí kó mú ìgbàgbọ́ rẹ dúró gidigidi. Gba Ọlọ́run yìí gbọ́, ìyanu sì máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. Proverbs 23:18, please. For surely there is an end. Yes. And thy expectation. Yes. Expectation. Yes. Yes. Gbogbo ohun tó nírètí yẹn, òpin máa wá dé bá gbogbo ohun tó rò pé kò ṣeé ṣe yẹn. Ìrètí ayọ̀ rẹ máa padà wá sí ìmúṣẹ. Ìwọ ni mo fẹ́ kó o mọ̀ wípé now you just need to aggravate your faith. Gbé ìgbàgbọ́ yẹn wá sí òkè. Gbàgbọ́ wípé Ọlọ́run tí mo wá ọba tí kì í dojú tì ni. Ọba tí kì í fi ni ṣẹlẹ́yà tí kì í fi ni ṣe sí ni. And I believe you're coming here tonight. As you are crossing over to the next year, you are crossing over to your unlimited laughter in the name of Jesus. That door you have been knocking. Ṣé bọ́lá ló sọ? In Matthew 7:7, he said, knock the door and the door shall be opened. Ask and it shall be given. Seek and you shall receive. Then when you have been knocking the door from January to December, you have never seen any sign. What happened? Because you have lost hope in God. I don't ever lose hope. Let me make a sample, but we may not be able to read it fast. Let me make a sample from those who are hopeless. Those who doesn't have hope in the Bible. As a sample, if you look to the widows of Zarephath, you know the story of the widows of Zarephath.
When Elijah approached her, let somebody quickly read 1 Kings 17, 10 to 12. 1 Kings 17, 10 to 12. Please, I want a first reader. That's hopeless. And you need a team of So he arose and went to Zarephath. Yes, Elijah was Zarephath. Yes. And when he came to the gate of the city, When he came to the gate of the city, what happened to you? behold, the widow woman was dead. Yes. Gathering of sticks. Yes. And he called to her and said, fetch me, I pray thee, a little water in a vessel, and I may drink. And as she was going to fetch it, Yes. he called to her and said, bring me, I pray thee, a morsel of bread in thy hand. And as she said, Yes. the Lord thy God liveth, I have not a gift, but a handful of meal in a barrel, and a little oil in a cup. And behold, I am gathering 2 sticks that I may go in and dress it for me and my son, that we may eat it and die. And die. Ẹ wo. Nígbà tí Elijah débẹ̀ obìnrin kúrò tọrọ. Ó ní fún mi lómi díẹ̀ mu. Obìnrin yẹn sọ fún wípé obìnrin yẹn kò já pátá, ó lọ láti lọ bu omi fún. Ṣùgbọ́n bó ṣe lọ lọ́wọ́ ló pè padà. Ó ní ìbádẹ́ tó lè rí oúnjẹ díẹ̀ jẹ. Ṣé gẹ́tì rẹ? Obìnrin wa sọ pé oúnjẹ yẹn ò sí o, má ní òkú ní oúnjẹ o. Nítorí pé oúnjẹ díẹ̀ tó kù, òun ni mo fẹ́ sè kémi àtọmọ mi jẹ ká sì kú. Ẹ wò retí ó sọ retí nù. But Elijah make him to know, ṣe tèmi ná. Bọ́lá Rùsí sọ fún wa pé ṣe tòun ná kóun lè ṣe tiẹ̀. Irú wo ni Ọlọ́run ní ká ṣe tòun ná? Ìdá mẹ́wàá rẹ̀ wà dára tó Ọlọ́run ní kò ṣe. Ìtorí àánú wà dára tó Ọlọ́run ní kò ṣe. Bí a ṣe wà níbí lónìí, ohun tó tọ̀nà ní wípé bí a bá ṣe ń wọlé tuntun kí o mú ìtorí àánú fún ìránṣẹ́ Ọlọ́run, which is the shepherd and all the people working in the vineyard. You have to give them something. When you give them something for the new year, God will open new doors for you too. But some people did not know it. Nítorí pé wọn kò kọ́ wa ní ẹ̀kọ́ bó ṣe ń fi fúnni ni. Tá a bá ní ẹ̀kọ́ bó ṣe ń fi fúnni ní irú àyà ẹ̀ ní bàbá tí ń wọ new year, the first person you give the gift to is the ministers of God and the people working in the vineyard. It's common. It's something that we upward. But Elijah wá ṣe ohun tuntun nínú ayé obìnrin yẹn. Ohun tó rò pé kò ṣeé ṣe yẹn, tó rò pé káwọn jẹun káwọn kú, ó sì pa ibi dà, ó sọ ibi dire fún. Ó sọ di ọlọ́lá. That's to say that when you have hope in God, when you believe in God, you still have hope that you will be successful. Ìgbéyàwó tí ò dára yẹn, bó o bá ti nírètí nínú Ọlọ́run, ìgbéyàwó yẹn sì máa dáa. Ilé ẹ̀ máa tò, ìwọ tí o wà nínú ipò àgàn yẹn, má sọ retí nù rárá, Ọlọ́run ò gbàgbé ẹ. Báyé bá sọ fún ọ pé ò lè níláárí o, bẹ́ẹ̀nìyàn bá sọ fún ọ pé ọ̀rọ̀ rẹ ò lè já sí rere, bí wòlíì bá sọ fún ọ pé ayé rẹ ò lè nítumọ̀. Ṣẹ́gbọ́n, wọ́n lọ́rọ̀ wò sọ bẹ́ẹ̀. Ìran yẹ kìí ṣe tiẹ̀, ìran bí kìí ṣe tèmi àti ẹ. Mo ní gbogbo àsọtẹ́lẹ̀ aburú lórí èmi àti yín. Bí ọdún ìṣe ń parí, Ọlọ́run parẹ́ báyìí. That is to tell you that ẹ tún wá wọ ẹnìkan tó tún sọ̀rọ̀ tínú. Sarah, ẹ wo Sarah nínú ìwé Genesis 18 from verse 9 to 12. I just want to take it short because of the time lapse. Yes? And they said unto him, Yes, they said unto him. where is Sarah thy wife? Where is Sarah? Kí ló ń sọ bẹ́ẹ̀ fún? Ádámù ṣàánú ni o. Mo fi sọ pé Ádámù ká máa ṣàánú ara tọ́lọ́run fi mú ìrètí ayọ̀ ní wá sí ìmúṣẹ nìyẹn o. Ẹni tó bá fún wọ́pọ̀ tó láhùn, àgàgà wọn kan tó bá fẹ́ sanwó ní chọ́ọ̀chì, wọ́n máa ẹ́dìtì 2020 rà ní máa ń ná. Wọn ò náwó gidi rí. Wọ́n ti mọ texture 20 naira. Is that a good something? You give to God. Ọlọ́run ló fún ẹ. Then what did he say to Sarah? Yes? And he said, behold, he returned. And he said, I will certainly return unto thee according to the time of life. Yes. And so Sarah thy wife shall have a son. Yes. And Sarah heard it in the 10th door. Sarah gbọ́ kí ló ṣe? What did he do? She heard it in the 10th door. Yes. Which was behind it. Yes. Now Abraham and Sarah were old and well stricken. Wọ́n ti darúgbó lóòótọ́. Sarah ò ṣe nǹkan oṣù mọ́. Yes. And he ceased to be with Sarah. Yes. After the manner of women. Uh-huh. Therefore Sarah laughed within herself. Ó fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Ó rí wípé àwọn ẹni yìí ti jẹun, wọ́n ti yó. Wọ́n ò wá mọ tó máa sọ mọ́. Wọ́n ò mọ tó máa sọ mọ́. Lẹ́yìn tí wọ́n ti yó tán ni wọ́n wá fi sọ wípé Sarah ó bímọ ní wòyí tá a bá ń bọ̀ lọ́dún. Sarah ni ó yín mú sí wọn pé àwọn ń yẹ̀yẹ́. Sarah náà ti sọ retí nù. Èrò ẹni wípé bí yóò bá ṣe nǹkan oṣù báwo ló ti fẹ́ bímọ. Kò mọ̀ pé Ọlọ́run àrà lọ́lọ́run tá à ń sìn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n wọ̀ wípé
ǹjẹ́ mo lè lóyún mọ́ ẹlòmíì sọ pé mo ti wọ menopause ọkọ mi ò ní rètí lórí mi mọ́ ṣé menopause lọ́lọ́ ṣé ọlọ́run tó sọ fún ẹ sọ pé kíní kan jẹ́ menopause ni. He's a God of signs and wonder. He can do and manifest his signs and wonders in you. The only thing he wants you to believe. Tí o bá ti gbà á gbọ́ tí o sì tẹ̀lé àwọn ìlànà àti òfin ọlọ́run gbogbo ohun tó o ní nírètí yóò sì wá sí ìmúṣẹ lórúkọ Jésù. That is those who do not have hope. Then I want to make a confirmation for you of the word of God. Let's go to what happened in the life of Anna. It's a long verse. Let me overlook that. Anna also have a hope in God. The Lord look on the blind Bartholomew. That is the hope he has in the miracle of Jesus Christ. Luke 18:35 to 43. Luke 18:35 to 43. Luke 18:35 to 43. Ó ṣe. Bí òun ti ń súnmọ́ Jẹ́ríkò. Bó ti ń súnmọ́ Jẹ́ríkò. Afọ́jú kan jókòó lẹ́bàá ọ̀nà. Afọ́jú kan jókòó ní ẹ̀bá ọ̀nà. Ó ń ṣàgbé. Ó ń ṣe àgbé mẹ́lẹ̀. Ìgbà tó gbọ́ tí ọ̀pọ̀ ènìyàn ń kọjá Ó lọ. gbọ́ gìrìgìrì ẹsẹ̀ ni o. Ó béèrè pé. Ó béèrè. Kí ni a lè mọ èyí sí? Ṣé àmọ̀ pé kò ríran? Ó wá béèrè pé àwọn kí ló dé kí mò ń gbọ́ gìrìgìrì ẹsẹ̀ yẹn? Kí ló wí Wọ́n fi fún? fún un pé. Yes. Jésù ti Násárẹ́tì ni ó ń kọjá lọ. Jésù ti Násárẹ́tì olùgbàlà yẹn ló máa ń kọjá lọ. Ó sì kígbe pé. Kí ló wá sọ? Jésù. Jésù! Ọmọ Dáfídì. Ọmọ Dáfídì! Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Nítorí pé ó nírètí wípé Jésù olùgbàlà ní í ṣe pé tí n bá pè é màá rí àánú gbà. Ǹjẹ́ wọn náà nírètí nínú Ọlọ́run tó wá? O nírètí nínú Ọlọ́run Bíléwò Ṣọ̀fà. O nírètí nínú Ọlọ́run MKO Tibetan wípé wíwá tó wá sí chọ́ọ̀chì yìí wàá rí àánú gbà. I want you to understand this. If you don't have, you are just coming here as a bench woman. Ìgbàgbọ́ tó ní sí Jésù tó mọ̀ wípé ó lè ṣe gbogbo ló fi pé nígbà tí wọ́n gbé Jésù kọ́ kí ni Jésù ṣe. Àwọn tí ń lọ níwájú bá wípé kí ó pa inú rẹ̀ mọ́. Jésù sì dẹ́sẹ̀ dúró. Ó ní kí á mú un tọ̀ òun wá. Ní ìgbà tí ó súnmọ́. Yes. Ó bí wípé kí ni ìwọ fẹ́ tí èmi ìbá ṣe fún ọ. Ó sì ń t'Olúwa kí èmi kí ó lè ríran. Ṣé gbọ́? Ìgbàgbọ́ tó níyẹn tó nírètí wípé Jésù lè ṣe ló fi pariwo. Àwọn èèyàn tẹ̀ tún sọ fún pé má pariwo ó tún jáde. Má di sọ́ọ̀bù ẹja rẹ̀. Àwọn tá a lójú kan àti ìrì Jésù ìwọ tó wá fẹ́ tó wá. Ó pariwo ohùn rẹ̀ sì lọ. Ìwọ náà ó yẹ kó o pariwo. Ìdúná ó yẹ kó o pariwo lálẹ́ yìí. Sọ fún Ọlọ́run pé wàá dìde ẹ jẹ́ ká dìde. Wọ́n bá pariwo sí Ọlọ́run. Wàá sọ pé Jésù ọmọ Dáfídì o. Jésù ọmọ Dáfídì o. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ọdún tí mò ń wọ̀ lọ ìjẹ́ ń báyọ̀ pàdé. Ọdún tí mò ń wọ̀ lọ ìrọ̀lú ajẹ́ ń báyọ̀ pàdé. Gbogbo ohun rere tó yẹ mí yẹ ògo rẹ̀ wọ́n fi tẹ́mí lọ́rẹ̀. Iye ògo rẹ tó ṣe pé mo orúkọ rẹ Ọlọ́run fi ta mí lọ́rẹ̀. Ó yẹ àdúrà rẹ dà. Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi. Jésù rẹ ní Jésù tí mò ń wọ̀ lọ ìjẹ́ lọ́mọ rẹ ṣàánú. Ó là á nígbà rẹ báyọ̀ lè fẹ́ tọ̀. Ó lọ tọ́jú rẹ ló lẹ́yìn kẹ́tù. Àtẹ̀mí àtọ́mọ àtọ́mọ ọ̀rọ̀ ẹ̀ ká ṣe oníṣẹ́ ká ṣe ọ̀rọ̀ àtúntàlò láti bẹ̀rẹ̀ But the needs shall not always be forgotten. The expectation of the poor shall not perish forever. Listen to what we say. For the needs shall not always be forgotten. Ẹ̀yin tí ẹ ní gbàgbọ́ ní Ọlọ́run tí ẹ ní ní ìjọba a kò ní gbàgbé yín o. But for the expectations of the poor shall not perish forever. Ìrètí ẹ kò ní ṣòfò níwájú Kristi. You don't know. I want to understand one thing here. Let somebody do the book of Psalm 31 verse 24. Be of good courage. Be of good courage. And it shall strengthen your heart. It shall strengthen your heart. All ye that hope in the Lord. Oh, you that hope in the Lord. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìrètí ní Ọlọ́run. Ẹ má sọ ìrètí yín nù. Ọlọ́run ò gbàgbé yín. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ìwà ayé yín ó máa wá sí ìmúṣẹ. Ẹlòmíì ó ti wò wípé ìrètí ẹ̀ wípé ǹjẹ́ mo lè rí ìwòsàn báyìí? Ǹjẹ́ mo sì lè rọ́gbọ́ bí?
ǹjẹ́ mo lè gbé nǹkan rẹ ṣe láyé? Ó dàbí sítórí ọmọ mi kan, ìyá tó bí ó kú ní àdìyẹ tó 35, ìyá yẹn wọ́n ló kú ní àdìyẹ tó 33. Ìgbà tí ọmọ yẹn wà ní lásù tó wọ age 25, ó wá ní òun fẹ́ márì. Mo ní kí ló dé tó fi kọ́ ní oṣù parí sí pẹ̀lú náà, mo fẹ́ márì kíákíá. Ó ní torí kí lè tètè bímọ tó ní pé mi ò ní pẹ́ kú. Mo ní kí ló dé, ó ṣe gbà kó ò ní pẹ́ kú. Ó wá sọ sórí ìgbésí ayé ìdílé ẹ̀ fún. Ìgbà tí wọ́n wá ní wọ́n ilé èkú wà nínú ìdílé, èkú yẹn ló ń pa wọ́n láìpẹ́ ọjọ́. Mo ní kó sọ fọ́lọ́ mi pé èkú yìí kì í ṣètò. Gbogbo ohun tó ń pa wọ́n ní ìdílé wa pé kò ní pa èmi, mo ní kó nígbà tó bẹ́ẹ̀. Mo wá ní kó lọ sínú àwọn ìjọ mẹ́ta. Mo ní kó bọ́lọ̀ sọ̀rọ̀. Mo ní kó bá ẹkún sùkọ́ sùn sọ̀rọ̀ lọ́rùn. Bí Olúwa, èmi ò ṣe ta ikú. Gbogbo májèmú ikú lórí ìdílé wa, Ọlọ́run jẹ́ kó tó lórí ìdílé jẹ́ kó parẹ́. Kó tó lórí ìdílé jẹ́ kó dópin. Ìjẹ́ àmọ̀ nítorí pé ọmọ yìí nígbàgbọ́. Ó ṣe Ọlọ́run sì ṣàánú fún. The guy is now going to 40 years now. Ìyẹn ló fẹ́ kẹ́ lọ wípé ẹ má sọ ètí nù. Bí a bá rí àsọtẹ́lẹ̀ ìlú kan nínú ayé rẹ wípé o lè rí ọkọ gbé. Ẹ mọ̀ bí àwọn kan wà, wọ́n pààrọ̀ ọkọ bí ẹni pààrọ̀ ọ̀sán ni. Èkó náà ni. Tẹ́lá wọ láyé èjì sórí wọn. Inú kó jẹ́ pé mo ṣẹlẹ̀ sí ìyá wọn àbí ìyá wọn yẹn. Èkó yẹn ò lè pààrọ̀ lórí ẹ̀fọ́ rẹ̀. Tí o bá gba Ọlọ́run gbọ́ bí Ọlọ́run lè ṣe gbogbo nínú gbogbo. Tí o bá gba Ọlọ́run bí wọ́n ṣe gbàgbọ́. Mo dá wọn ní wípé èkó kan kì í ṣe tiẹ̀. Kó tó lórí tiẹ̀ yóò parẹ́. Kó tó lórí tiẹ̀ yóò dópin. Gbogbo májèmó ìdìbò ní wá sí ìmúṣẹ ní ayé rẹ̀. Ọdún tuntun là ń wọ̀ lọ yìí. Mo mọ̀ wípé tí a bá yọ òun kó òun kan àyàfi àjẹbí láti pè lórí ẹ̀ àbí lórí yìí ní orúkọ Jésù kò ló parẹ́. Kí ló ń bà wọ́n nínú jẹ́? I want to have hope in the Lord. And I believe God is going to manifest His power in you in the name of Jesus Christ. Before we go to prayer, please quickly look to Galatians 6:18. Galatians 6:18. Another person should open 1 Corinthians 9:1. Yes, first reader. Galatians 6:18. 1 Corinthians 9:1. 1 Corinthians 9:1. Yes. And I'm not an apostle. Am I not free? Have I not seen Jesus Christ, brother? I'm not seeing my work in the Lord. Did you hear what the Lord Bible say? Go to Galatians 6:18. Ara. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Yes. Kí ó wà pẹ̀lú ẹ̀mí yín. Yeah, me. Àmín. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀? Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa kó wà pẹ̀lú ẹ̀mí. Àmín. No, ẹni tó bá gbàgbọ́ ni ó ṣe àmì. It is for the word to be decreed and it is for you to be established in your life. Galatians 6:6. What did Galatians 6:6 say? Let him that is taught in the word communicate unto him that teacheth in all good things. Ẹni tó sọ̀rọ̀ Olúwa fún yín tó ń bá yín sọ̀rọ̀ kí ẹ mọ̀ ìgbà òrèrè ló sọ fún yín o. It's teaching you God goes in. It's communicating the word of God to you. He doesn't want to go astray. He doesn't want to miss the road. Then what are you supposed to do? You don't know what you're supposed to do. Then what you're supposed to do is written in 1 Corinthians 9:13-14. 1 Corinthians 9:13-14. Yes. Do you not know that the day we minister about holy things, live of the things of the temple? Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ìṣòro tó ń ṣiṣẹ́ nínú pẹpẹ yìí kò sí ohun tí wọ́n ń jẹ tí wọ́n ń gbàgbọ́ ju ilé pẹpẹ yìí. Kí ló ń jẹ pẹpẹ? Ilé ìṣọ́ Olúwa. Ǹjẹ́ mélòó nínú wọn là ń ronú wípé ẹ jẹ́ kí àlọ́ aṣọ fún káàdì aṣọ ọkùnrin wà fún bàbá yìí? Mélòó la rò wípé ẹ ká fún bàbá yìí lóúnjẹ? Mélòó la rò wípé ẹ ká fún bàbá yìí lóúnjẹ? Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní bílíọ̀nù mélòó ló ń tọ́jú wọn? Ẹ jẹ́ kí ti ọlọ́dọ̀ Ọlọ́run iṣẹ́ wọn lọ ṣe níwájú Ọlọ́run lè fi ṣe rẹ̀ fún. Ọ̀rọ̀ wọn ló ìwà wọn ló wù níwájú Ọlọ́run bá ń ṣe èrò sí Ọlọ́run. Ẹ̀dọ́gbọ́n wọn mo ṣe ṣe nílé rẹ̀. Wọ́n bí mo ṣe, mo ń tọ́jú aláìní. Àwọn aránṣẹ́ rẹ̀ tó ṣiṣẹ́ lórí òkè yìí. Mo ń tọ́jú àìní wọn, mo ń kúrò àwọn lọ́wọ́ ibi tí agbára mi gbé dé mo ń ṣe fún wọn. Ẹlòmíràn ló pé èmi ò lè máa tó ń bu omi sínú inú odò ńlá o.
Marcus is the name of the name. Don't say that. Bí Marcus bá ní million, tí wọ́n bá fún ní 1,000, èyí tó fún yẹn, ó wà recognize by God. Nítorí kò ń ṣe fún ìránṣẹ́, he will not reject it. You are giving to him, and as you give to him, God is opening doors for you. Please, before I round up, let's go to Mark 9:41. Mark 9:41 says, whosoever shall give you water to drink, go on. For whosoever shall give you a cup of water Ẹ tó bá fún ẹ lómi láti mu ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn o. to drink in my name, Tó fún ọ láti mu ní orúkọ Ọlọ́run ọba tá a kíra báyìí. because ye belong to Christ. Nítorí pé èèyàn Ọlọ́run ní í ṣe o, èèyàn Jésù ni o. Verily I say unto you, Ẹ̀hẹ́n. he shall not lose his reward. Kò ní torí gbogbo tó bá ṣe fún yẹn, o ò ní lùsì ìwọ́de o. Ẹ̀san wà fún ọ. Mo wá bí ọlọ́ọ̀ni. Bí a bá ṣe ń ṣe ọdún yìí, jọ̀wọ́ gbogbo àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lórí òkè. Kápá jùlọ mo mọ àwọn tó ṣiṣẹ́ nínú àgbo yìí. Àti Mákọ́sì àti Prophet Mákọ́sì àti àwọn òṣìṣẹ́ olúwa olùṣọ́ àgùntàn tó wà yìí. Gbogbo wọn ní ẹ ṣe ìtọ́jú fún ẹ tọ́jú wọn. Do something for them. You are using to open new doors for you, for yourself in the new year. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ ẹni kò fáìlì Christmas. Christmas has a meaning. It is time of giving. We are not going to New Year now. Did you want the New Year to be like the old year? So you are going to change the year. You are going to go to year here. And you can find the couple also. Please, let's understand. So for are you to live on what you are? Ìlérí àti máa ń jẹ́ fún rẹ fún inú ọdún náà. Bàbá jẹ́ kó wá sí ìmúṣẹ. Tí a bá yọ ogun alátakò tó dúró dè mí ní bèbí àṣeyọrí tó sọ pé bí mo ṣe lu ọdún 2019 mo ṣe fẹ́ lọ 2020. Olúwa ikú òdì ìbá fi dá lọ rẹ àdúrà. Lábárí ipá ènìyàn, lábí ipá ìbí kan, tọ́lọ́wọ́ tó dúró dèbí fún ibi, tó dúró dé ọmọ mi ọkùnrin fún ibi, tàbí ọmọ mi obìnrin fún ibi, tàbí ọmọ mi fún ibi ní sẹ́ńtẹ́ńtì. Olúwa lórúkọ Jésù, Olúwa ti tẹ̀mí ẹ̀, Olúwa ti tẹ̀mí ẹ̀, gbogbo ipá ènìyàn, lábí ipá ìbí kan, tọ́lọ́wọ́ tó dúró dèbí fún ọmọ mi ìjà ní iṣẹ́ olóyọ. Ẹ pé irú ẹni bẹ́ẹ̀ sọ, ẹnikẹ́ni èèyàn kí wọ́n tó lọ́wọ́ ṣe In Jesus' mighty name we will pray. Sọ fún Ọlọ́run, Olúwa, má jẹ́ fi ìpọ́njú wọnú ọdún tuntun. Má jẹ́ fi ìpọ́njú wọnú ọdún tuntun. Má jẹ́ fi ẹkún wọnú ọdún 2020. Ọlọ́run, gbogbo tí ó yẹ ní ìyà ògo rẹ tí àwọn èèyàn fi gbé ọ̀gá nínú ayé mi, Olúwa jẹ́ kó ṣẹ nínú ọdún náà. Ó yẹ sọ ọ́ náà. I pray, Lord. Oya gbàdúrà tààrà sí ọ̀rọ̀ rẹ ara rẹ tààrà sí ọ̀rọ̀ rẹ rẹ má jẹ wọ bákan náà mọ́ Ọlọ́run 2020 ṣe lọ́dún ayọ̀ fún mi bá Ọlọ́run sọ̀rọ̀ ara rẹ jẹ́ kí ọ̀rọ̀ rẹ ká Ọlọ́run lára sọ ìpàdé fún Ọlọ́run oh say it to God in Jesus mighty name we have prayed. Wá sọ fún Ọlọ́run ohun tó sì ní wọnú àdúrà yìí tó sọ wípé òun tó máa bá mi wọ 2020 ohun tó sọ rẹ̀ ní jíjí tó sọ ìrìnàjò ayé mi kiri Ọlọ́run o kí a tó wọ 2020 àtọ́jú inú àtọ́jú ìta rẹ̀ Olúwa bá mi fọ́ ọ̀dànù bá mi fọ́ ọ̀dànù bá mi fọ́ ọ̀dànù ó yẹ sọ ọ̀dàdúrà. That's God. Those monitoring your life, both the spiritual eyes and the physical eyes, God should blindfold them. Thank God this. You must not go to 2020 in the same position. The stories of your life must change. There must be testimony in your life. There must be testimony in your life.
mighty name we are praying. Jehovah, Jesus Christ, Holy Saint Michael. Father, you are the King of Kings, the Lord of Lords, the Ancient of Days. You are the Rose of Sharon. I am that I am. The God of the beginning, the God of end. The Alpha, the Omega, the healer, the deliverer. Father, we come into your presence because we believe you are the God that can make all things possible. We believe the way our life is in 2019. We don't want it to be like that in the next year. Father, whatever power that is working contrary against the will of God in our life, Father, destroy it in Jesus' name. Every evil forces that said the way we use 2019, so shall it be in 2020. Father, destroy those forces in Jesus' name. Any agreement or covenant against us that the enemy is working towards to achieve, Father, scatter them and destroy them by fire in the name of Jesus. Father, we believe in you. The next year we are going, we have all our trust in you. That everything we have been asking for long, God, the beginning of the year, which is January, Father, manifest your name and show your power in our life in the name of Jesus. Let there be new doors in Jesus' name. Father, elevate us higher in the name of Jesus. Father, reconnect us back to our destiny in the name of Jesus. Thank you, Lord, because you answered the prayer. In Jesus' marvelous name we are praying. Amen. Say hallelujah to glorify God, the God has answered our prayer. Hallelujah. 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 Before we go into the announcement, I want us to appreciate God for just 5 minutes. Hallelujah. Hallelujah. Are you here? Lift up your right hand and say, I will make it. Are you scared? Listen, maybe you don't understand what I'm talking about. 2019 is gone. And if you're going to see after 2019, I don't even know. But to you and I standing here tonight, you may not see 2019 again. The next year you're going to see is what? Can you just talk to somebody? Tell the person that said, I will see you in 2020. Are you afraid of speaking? Say, I will see you in 2020. You know what? You see that man or that woman is not the issue. But in 2020, you should be able to count your blessing. Can you just talk to somebody and say, I will count my blessing in 2020? It seems you are afraid of speaking. I will count my blessing in 2020. And so shall it be in the name of Jesus. Anytime you want to learn, you should do what you want to do. Ìṣẹ́jú bá nìyẹn la máa fi wọ́n ní ìfìlọ̀. Nítorí pé nínú ìfìlọ̀ yìí wọ́n fẹ́ sọ gbogbo nǹkan tí a fi ṣe ní ọdún yìí. Àwọn tí wọ́n ti ràn wọ́n lọ́wọ́ fún. Wọ́n yà mọ̀ wípé ògo Ọlọ́run nínú ayé rẹ̀ kò lè wúlò sí. Lift up your right hand and say, àwọn ẹ̀ṣẹ̀ tóbi tó Olúwa. Wọ́n ní bóyá lórí ìlànà ẹja. Àsọtẹ́lẹ̀ oríṣiríṣi ló jáde wípé ikú rèé ẹ̀rọ ṣìlàpadà ìràpadà. Ṣùgbọ́n wọn náà tún rèé o, àdúgbò náà kọ́ ni níbí. Wọ́n ní báwo lẹ ṣe tóbi tó.
47. Ah, the microphone is going. I got it. What's my story ending? Listen to this. There are times when the enemy told they have come to this. Can we switch on the engine now and on it again? So it's starting it. People thought you cannot make it. People thought you are going to be a pool of blood. People are even looking at you, they thought you don't have God. And then God manifested himself. Ṣé kò tó kẹ́yìn ọlọ́run ni? Sọ fún ìyàmẹ́ta wípé èmi á yan ọlọ́run dáadáa. Hallelujah. Ọ̀sán ni pé kí èèyàn yan ọlọ́run dáadáa. Ọ̀sán ni pé kí èèyàn yan ọlọ́run dáadáa. Bro, ní 2020 ní January 15, ẹnìkan tó rí àmì yẹn ṣe, there will be cause to celebrate your house. Am I talking to somebody? Who owns that prophecy? Listen, 3 prophecies are coming out. One of God. Listen, at the end of January 20, at the end of January 2020, there is going to be another great celebration in one house. I don't know who the person is. No, I want to tell you this. Among all the months in the year, one particular month is not complete. You know the month that is not complete? Okay, look at your neighbor. Same neighbor. Same neighbor. I want to prophesy to you right now. In the month of February 2020, the perfected and completed miracle that will catapult you from the situation of which you are into a greater height. Not something that can say that God will release your life. Now, for these 3 prophecies that is going to come to pass systematically, I want you to use your praise to draw it closer to yourself. You want to look for what I find in small. I want to say, money grab your copy. No! Grab it now. Take your liberty to the later.
sọ 2019 tó lọ àbí ètò lọ ṣé wọ́n ṣe ní 2019 ogun tó gbé wọ 2019 ẹ̀ṣọ́ ṣe rí bẹ́ẹ̀ tó o bá fi ní má sọ fún àdìgbà pé 2019 máa bẹ̀ tẹ̀ lọ. wọ́n sọ fún mi pé èmi nínú 2020 wọ́n fojú sẹ́ni lọ́dún ọ̀wọ́ tó bá kàwé wọn yóò dá sọ́dọ̀ pé màá ṣàkóso wọn nínú ẹ̀. ṣé ọdún ní ṣètò ẹ̀yìn kan jókòó àná tí mi ṣe ìránṣẹ́ tuntun ní agbára gẹ́gẹ́ bí a sọ fún ọ pé òun yìí wọ́n ní pàtẹ́kì tó kọ́ àwọn àkọ́kọ́ tí wọ́n náà ni wọ́n tí ọlọ́run fẹ́ lò fún wa bí ọlọ́run tó máa ń lò wá fún wa. I want us to be silent and the Bible said the Lord is in his holy temple and let every soul be what? Be silent. As you are sitting down, just be silent and be attentive. And I pray at the end of this ministration, you will have the cause to glorify the name of the Lord.